Àfà kí ló dé? Kanu. Kí ló dé? Àfà sokun ilẹ̀. Ẹ̀sọ́ ẹni sùn ilẹ̀. Mo fẹ́ lò ní. Mo fẹ́ lò ní sẹ́. Kí ló dé? Ibẹ̀ oúnjẹ tó wá gbọ́ yà àmọ́ tí àmì ti gbé wáyé mo ní kí ni àwọn kan tó kù tí a fi kún. ẹ tó ń wí òye mi fi kún bò. àní tá a fi kún bí ṣe ń dowó fún yín tí ọmọ dowó fáwọn náà. kí láà tó fi kún tírà Ọlọ́run lẹ́yìn pa ń sá káàkiri à ń fi ń pọn ilé. aṣọ tírà Ọlọ́run káàkiri láti rọ Ọlọ́run. etí mi ti kú nígboro àwọn àgbàdàbọ̀ wọn ní tí etí ò bá gbọ́yìn kínú kì í bàjẹ́. nípa kí nìyẹn. lórí bí ọkọ ẹ ṣe ń ṣàtìrà káàkiri ìlú. kí nìkan tá a fà fi tírà yẹn sí gangan. bẹ́ẹ̀ náà ti gbọ́ pé kí ni. wọ́n láfa àfi tírà àwọn sóògùn owó. subhanallah oògùn owó. ní bẹ́ẹ̀ tó bá ju ni lọ àmọ́ ràn lọ́wọ́ àbí bẹ́ẹ̀ ní wọn lọ́wọ́ ṣe máa mọ kéwẹ́ ni wọn. àyè ò lè gbé fún yín ẹ̀yin náà gbé fún wa fà. jó filẹ̀. bí wọ́n bá wọn lò wá wọ́n ti dá lọ́rùn bó tí wọ́n mú àwa lọ. Ọba àmọ̀ fún inú yín kú. Ẹ rọrùn sábò tilẹ̀ ń wọlé mi. Adigun Alapotira tí ń pe ara rẹ̀ l'Alapotira. ọ̀rọ̀ pẹ́ mi pẹ̀lú rẹ̀ owó fún mi tí òfin tẹ́ra òfin sóògùn owó náà. wọ́n fi sẹ́yìn ni ṣé ìkẹtẹ bá wa mọ̀ bá wa ní ẹran ti yín kátó jẹ fìlà bẹ́ni tí lọ́ọ́lì àná. Inú ló dé. tí kí ni fi Kí ló dé tẹ̀ràn bíbí ọ̀pọ̀lọ́ tán fún mi rẹ̀? ẹ̀mí ọmọ ayé ní sẹ́yìn ọlọ́kùn tó da fáfá Adigun èèyàn gidi. fi sítórì kalẹ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ kí ló bá bọ̀ lọ́rùn. oore ọ̀rẹ́. Àfà ẹ jọ̀ọ́ báwo ni èmi ṣe máa rá foríjì because a ti ṣe gan o a ti ṣe sọ́dọ̀ yín. ẹni yóò lè rá foríjì o wọ́n fẹ́ rá foríjì gẹ́lẹ́dà mi ò ní gbà fún wọn. ok o rò pé mi ò mọ bó ṣe ń lọ gbòòrò àbí mo ṣe wá ní street ní àyè. ẹ wẹ́ látọ̀ tó mílẹ̀ tí mo bá dé. wọ́n ní tíra yìí ẹ fi ń gbògo ẹ̀rẹ̀ fi ń ṣògbówó. ẹni tó lè jẹ́ ọ̀yà gbé tíra yẹn lébi lọ. nígbè yín lọ́wọ́ bá o. ọjà wèrè mo lọ gbé tíra lébi lọ. Ẹgbẹ́ ẹ̀mọ̀kan ni ẹ̀mọ̀kan èmi náà lè yà wèrè mọ́ yín lọ́wọ́.